ẹ pẹ̀lẹ́ sà. àyànfẹ́ ọmọ Ìgbò. ẹ kú ìdòkó. mi gbọ́. mo ní ẹ kú ìdòkó. ẹ kú iṣẹ́ Olúwa. iṣẹ́ Olúwa. ayé ń ṣe yín ni. ẹ má wá wáìnì mi ò bólúwa ṣe pè mí ló fi wèrè kékeré sí o mo gba Olúwa bọ̀ mi gba wèrè kí ni nọ́nsẹ̀nsì èwo ni iṣẹ́ Olúwa. ẹ ṣe bá àwọn Yorùbá ló máa ń sọ̀rọ̀ tó bá fẹ́ kí àwọn pásítọ̀ báyà má sọ pé ẹ kú iṣẹ́ Olúwa Olúwa gba agbára dọ̀tún. ẹ ti ọpọlọ yín ti dọ̀bálẹ̀ medulla oblongata yín ó ń sùn kódà ó ti sọ àsùnpéye ẹ wọ ọ ní ẹ máa sọ bí eléyìí pé ẹ kú iṣẹ́ Olúwa Olúwa sọ agbára dọ̀tún èwo ni ẹ kú iṣẹ́ Olúwa iṣẹ́ wo ló ń bá yín jà bó ṣe ń wò yín iṣẹ́ hàn lójú aṣọ yín àti iṣẹ́ tí aṣọ yín iṣẹ́ ló kún bẹ́ẹ̀ ẹ sọ fún mi kí ló gbé yín wá tí ìbá ṣe iṣẹ́. kì í ṣẹ̀ṣẹ̀ ló gbé mi wá but mi ò lówó. ayé ń ṣe yín kí ni iṣẹ́ kí láì lówó ọmọ ìyá kọ́ ni wọn kí ni náà ṣe ìlọpọlọ ni iṣẹ́ ti dà yín lórí ó ti bọ́ sí ẹ̀gbẹ́ iṣu ni. ẹ má bínú sí mi torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó ní bàbá kan tí mo máa ń lọ sọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀ bàbá aláwo ni. eriwo hallelujah ẹ̀yin ń lọ ní aláwo ẹ lé lọ ní oṣègùn ẹ lọ ní aláwo ẹ má wọrí mo ń gbọ́ ẹ má sọ̀rọ̀ yín lọ. so bàbá yẹn ni mo máa ń lọ sọ́dọ̀ àtìgbà tí mo dẹ̀ ti lọ sọ́dọ̀ bàbá yẹn kò ṣiṣẹ́ fún mi kò ṣiṣẹ́ rí gbogbo ọ̀rọ̀ tó ń sọ kò sọ correct débi tí màá sọ tèmi correct gbogbo iṣẹ́ tó ń ṣe kò sílẹ̀ tó ń ṣiṣẹ́ nù ẹ̀ gbà mí òun mo ṣe wá bí torí pé Yorùbá sọ̀rọ̀ sọ pé àgbàyà ni bàbá ẹ tó bá ní lámbà ní bàbá mo dẹ̀ mọ̀ pé ẹ ní lámbà ló jẹ́ kí n wá bí. ayé ń ṣe yín a ní ká yẹ bòwe olówó ìjẹ́tẹ̀ bá ti mọ ẹ̀ẹ́dẹ̀gbẹ́nu dákẹ́ ìwó làgbàyà ń bá ayé ń ṣe yín ni ó ní àdàbà alábàání wọ ẹ mọ́ tó kúrò níbi alábàání tẹ́bà ti mọ̀wé ẹ mọ́ pòwe olówó ìjẹ́ kí ni nọ́nsẹ̀nsì náà ẹ wá ń pòwe òṣì ń bí àtìgbà tá ti ń lọ́dọ̀ bàbá òun kí iṣẹ́ kí ló ti ṣe fún yín ọ̀fọ̀ kí ló ti pa kí lẹ ti. very good Ajáfin ṣé àwọn ọ̀fọ̀ tó máa ń gba ọ̀fọ̀ òfò ní bí kò sọ pé olúlọ́kọ Ìdòwú ń dóko. ìyẹn wà nù Bíbélì dúdú kò. mo ń gbọ́ yín mistake. olúlọ́kọ Ìdòwú ń dóko inú orí ló ń wo kókó mẹ́rí inú ẹ̀pẹ̀ ló ń wo kókó mẹ́pẹ̀ ìkànnù ọmọ yẹn ń dóko lọ́wọ́. ìkànnù ọmọ bàbá yín ń dóko lọ́wọ́ ayé ń ṣe yín ni ìwà máa ń yí tó bá ẹtún pọ̀fọ̀ ẹtún mọ̀fọ̀ ayé ń ṣe yín kí ló dé. ẹ má bínú sí mi pásítọ̀ torí ọmọdé òní mo kó dóko máa lábẹ́ òun ló ṣe jẹ́ pé kẹ máa fi gbogbo kẹ̀tìbá ṣe kẹ máa fojú ọmọdé wò mí. tí mo bá fi lè sunkún tí mo tó mi bá fi lè jábọ́ lójú mi orí ìború ni ayé ń ṣe yín ni ìwà máa yí kí tẹ lórúkọ ẹ náà. pásítọ̀ kí lè lè tó. olive oil yẹn mo kúrò. mo rí action olive oil tuntun tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe ní ìsìn bó ṣe wà ó tún ṣiṣẹ́ Miss Paris. ó dàbẹ́ ṣe tọ Olúwa wá tẹ ẹ kúrò lọ́dọ̀ bàbá yẹn. ṣẹ́rí ó ní ẹ wá dóòbò ẹ wá sí òbò ẹ wá sí odò ẹ wá ẹran méjì dáhùn ó ní ẹ wá sí òbò ẹ wá ṣẹ̀ṣẹ̀ ok ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi ṣẹ́rí ọ̀dọ̀ Olúwa tẹ́ ẹ wá yìí ọ̀dọ̀ rẹ̀ nìkan ní ìgalà wa. ẹ dúró sí ọ̀yà wà lọ́dọ̀ ẹ̀ náà tàbí ètú. ètú bàbá láìkì ètú. ọ̀dọ̀ Olúwa ní ìgalà wa. àwọn rí ẹ mójú kúrò mistake kékeré. iṣẹ́ mi ò tún ti sílẹ̀ yàrá. sílẹ̀ yàrá kí lè lé iná àwọn odindi ẹni èpè sọ́rí ẹni ìpè lẹ́yìn. mistake ni náà ó ní ọ̀dọ̀ Olúwa ní ìgbàlà wà tí ẹni bẹ́ẹ̀ ṣe wá sọ́dọ̀ mi tí mo bá bu omi lásán fún yẹn lè dídá kó tẹ̀ mọ́ mi lọ́wọ́ o tí mo bá bu ìdérí epo kékeré kan fún yín ẹ lè gbàgbé tó tẹ́jọ́ lámọ́ mi lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe wà yìí Olúwa ń lò mí lòkulò sorry kò lò mí lòkulò ó ń gbọ́wọ́ mi ṣe iṣẹ́ ibi sorry iṣẹ́ burúkú àwọn iṣẹ́ tó lé agbára ẹ lé mi bá ẹ ti sùn ẹ ti wà lẹ́yìn sáré bẹ́ẹ̀ ṣe wà yìí ó láwọn fásitì kan nínú Bíbélì dúdú tó jẹ́ pé tẹ́ ẹ bá ń kà ó ń ṣiṣẹ́ bí ìgbé wá ẹ sọ pé gbé wá. ìgbẹ́ ń wá ayé ń ṣẹyìn ó ń ṣiṣẹ́ bí ìgbé wá ẹ nídìí láti máa lọ ẹ mọ sọ tẹ̀lé mi mọ́ ẹ nídìí láti lọ́dọ̀ bàbá kankan mọ́ ó ti yé yín sáré fásitì tí mo fẹ́ kà yìí kì í gbé wá less than 30 million tẹ́ bá sùn tẹ́ bá jí ẹ lè rí 35 ara ẹni tó rí 50 million lérí fásitì ẹyọkan yìí ẹ fún sáwo ni bàtà ń ké ló tù fún ẹ jẹ́ àjọ wo ọ̀rọ̀ Olúwa yìí ẹ jẹ́ àjọ wo ṣàtìrí kí ni ọkọ yìí. Let's have it. Let's have it. Let's have it. Ban, ẹ wo ọ̀rọ̀ yóò lẹ́yìn. Ara yóò pa àwọn àlejò sorry
ara yóò pa àwọn àlejò ara pa àwọn àlejò ara sáà yóò pa àwọn àlejò ara ní àwọn ẹ dúró náà. ìwọlẹ̀ ìṣẹ̀lẹ̀nu ara yóò. ní mistake kékeré àṣìṣe tí báyìí ilẹ̀ jẹ̀ ń ṣe kíní sí. ṣé mi ò sì léyà báyìí àbí kí. ẹ tí ìṣẹ̀lẹ̀yà ọkù ẹ wò báyìí ẹjọ kí náà kọ síbi. ó ní àyà yóò ká àwọn àlejò. àyà mi já. àyà yóò pa àwọn àlejò ẹ kà síwájú ó sì ṣe kíni ó sì fi ìbẹ̀rù dóbó jáde dóbó níbi tó ti ń dó ó sì fi ìbẹ̀rù dóbó ó fi ìbẹ̀rẹ̀ tó òdóbó dó. hello bàbá ṣe é wà ṣọ́ọ̀bù. ẹ fẹ́ ra pákó. ìpákó 2x2 tí màá fi fórí yín dànù. ṣé é wà ní strike bàbá. ok mo ti ń bọ̀. ẹ ti pa generator sorry ṣé sọ́dọ̀ bàbá tí. ẹjọ́ bàbá tí ìjọba ṣe wà. láì ṣe truth ọ̀dẹ̀. I dare you to come here back. tí mi bá ti ní ìfojú yín rí ẹ̀ mọ̀. lẹ́yìn èèyàn ni mo ń pè yín tẹ́lẹ̀. lémi ẹni tá a pè tá a rán níṣẹ́. bó ṣe wà yìí máa padà ṣèkan fún ẹ tó máa ń rẹ́ níṣẹ́ dé tòlútòlú. kí ló dé ọmọ ẹlọ́mọ là ń fẹ́. wòlíì báyìí ni ẹ. rárá o. wòlíì èké ni ẹ. ọlọ́run òkè ẹ. èmi. ìwọ máa. oyin oṣù oyin ìbèrè oyin ọjọ́. àbí ṣé mo wá ẹni ibi tí ọjọ́ sì fi bẹ̀rù dóbó jáde níbi tó ti. wàhálà yìí ó tún ti dàrú.